Allahu la fi le lowo Allahu la fi le lowo Allahu la fi le lowo Alaji en folo keni o en folo keni o en lori omi ni en ri lori leni o en lori leni o Allahu ma sho wa lo Allahu ma sho ela ko ma sho ba bo wa le ma sho ga bo wa le Alaye lu wa mi ma di ba un kai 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 Omi gangan lo ba won ogbologbo baba bose de lo nkorin ati mo ati mo se madiba baba eyan to ba mo dere mi o gbogbona wo dere mi nse lo ni pe baba bose o wale o yojo Jenny, I jump on it, time you. She boy says, she loading, she bunny. And that is what they say, you're billing, you're billing, you're billing, you're billing. Alayeluwa Madiba, Oni, Opa Maja, Wolule, Biogiri. Opa Maja, Wolule, Biogiri. Wokwa Bule, Gbawa. Abule gba community patapata Abule gba development Koba ma je wo olule bi ogiri Oba ma je wo olule bi ogiri Olorun ni o je ki ka badawo Olorun ni o je ki ka badawo Oba ma je wo olule bi ogiri Omi je pe gada na je wo olule bi ogiri Bi ogiri bi ogiri bi ogiri bi ogiri o Oba ma je wo olule bi ogiri Oba ma je wo olule bi ogiri To ba fe wo olule je rowe loke ko ma so fọlọhun be Oba ma je wo olule Alaye Oluwa baba lawo Baba lawo ore mi To ba dele ba n doju alawo So pe mi n to ba n gbo Mo pe gigi ni ka ko se o Mo pe karun ko da iwa pede ko ma be lalafia Ohun pe lawon aburo pe legbon to ni niwaju Iwaju iwaju ni iwaju loju ku n gbe Alaye Oluwa Eyin be ni be gogo awa gan be ni bere mi o Olorun ma yo wa kuro ninu aye o Ani loke loke la ma ma lo Alaye Oluwa o ya so fun pe So many ti won ba ja o Alaye Oluwa Kosume ni to de ba ja o Ikoko Eno lo un ba sanu fun Ko wa sanu ni Alaye Oluwa I
wa ja yori olohun lo ni ko ma je lo balayi emi obi ni ra disi mo konkon ra ni mi o le da ti ajara ki ma soro alaye lu olohun pa nso e lo ko pa nso e bo si bi to ba nlo ko so e de be layo gbogbo eyin pa n bo eso pa n be ni o gbogbo eyin pata ni mo ki emi salaje la eyin de o eyin dade emi re mi se je ka bere ni po Eyan ma bule gba just because you are right but no means others are wrong just because you are right but no means others are wrong Eje ka dupe lowo elewo ba kọkọrọ mi sọ àyíndé o wípé adájọ àrọjọ ló ẹni náà ní 24 August 2023 ìgbẹ́wọ̀nù rẹ̀ mi àyíndé ló gbọ́ àwọn tí tábúlẹ̀ gbá o development area àwọn ọlọ́pẹ́ dẹ̀rẹ̀ mi ò wọ́n pa láyé ìlú àmàdíbá wọ́n pe àtọ̀dára ṣídì gángan àwọn master of ceremony tèmi ń bí ìfankalẹ̀ èlùyàwó ọ̀pẹ̀lẹ́pẹ̀ jésù nínú ayé bẹ́ẹ̀ ni mi ò gbàgbé máa gbọ́ ìfankalẹ̀ èlùyà ìbákàbàwọ̀ báwo ẹyẹ jagunjagun kọyọkọyọ sọtí yẹyẹ náà ní láyé èmi mọ ìwọ kò yọ o tọpẹ náà ti kà mú kí ẹ sílẹ ọmọ àjàwọ ráyì mi o ẹjẹ bàbá bọsẹ dé rẹ mi o báńkù bèèyàn ní nkúdi ni solid boy tó ń kọ fújì.